ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbà máa wọlé ayé má sì mí kanlẹ̀ pé kí gan ni kókó gbogbo àdáàdà lé ayé yìí ń bí ká lè dèèyàn láyé kárí gbé ayé ìrọ̀rùn gbé náà ni. olówó ń kérora mẹ̀kúnnù ń pariwo síbẹ̀ ayé ń yí tiẹ̀ kò dúró dẹnikẹ́ni. ọ̀rẹ́ mi risk and reward náà lọ́rọ̀ lé ayé bó bá là tó lù ó sì ṣẹ́tọ̀ ni o. n tó ṣe pàtàkì tí mo fẹ́ ọmú dání ni pé ọ̀nà táráyé ń gbà lówó láyé àtijọ́ láyé ìsìn ó lè mọ wúlò mọ́ o. àgàgà fẹ́ni tí ò níbi àṣà sí tí ò ní sponsor kankan bì kankan bó o bá lè fi ti ń bẹ lọ́wọ́ rẹ polongo ara rẹ fáráyé rí àfàìmọ̀ kó má padà fi pìtàn lọ́la o. èmo dẹ̀ kọ́kọ́ ní idea yẹn o mo kọ́ sínú diary mi this is my diary from 30 years ago ní university mi ò rí sponsor ńgbà yẹn ní ò jẹ́ kí n lè ṣe. mọ̀ jẹ́ kọ́rọ̀ rẹ ó rí bẹ́ẹ̀ o. ayé tá a wà yìí oríṣiríṣi ọ̀nà ló lè gbà sọ́ra rẹ̀ di sponsor ara rẹ̀ ṣègùn tó bá lè ṣe o. gbìyànjú tọwọ́ bọ gbogbo ẹ̀ pátápátá jẹ́ ń pọ̀ rárá ṣe jù àwọn tó pè ọ́ lálàsejù lónìí náà ní bọ̀ pàtẹ́wọ́ fún ọ lọ́ba dọ̀la. àmọ́ bó o bá jókòó rẹpẹtẹ tó ń give excuse lónìí excuse lọ́la tara rẹ̀ ó bá ọ dákẹ́ o kò sì sẹ́ni tí ó ràn ọ́. jẹ́ kára yé orí ọ gbìyànjú dáadáa show yourself to the world you are born naked but you are not born empty kò sí ní tó o lè ṣe o. ìrìn àjò ọlọ́jọ́ gbọ́rọ́ kò sí bó ṣe fẹ́ gùn tó ibì kan náà ní ti ń bẹ̀rẹ̀ o. olóòtú àgbà Lumi pírẹsẹ́ńtà tó yáyì Jagunlabi ti ń para lébi ẹni para oko ọkùnrin 7.5 ìyàwó tí mò ń bọ̀ wá fẹ́ ẹni tí mú mi yọ̀ sọ́rọ̀ Ọlọ́run bá mi Èdùmàrè náà ní bọ̀ wá parí ìtókùn bẹ́ẹ̀ ẹ̀ tí ì rí nǹkan kan.